Nabi Allah Ibrahim alayhi salam. Nous sommes ici dans l'intention de commémorer ce fait-là. Alhamdulillah Rabbil Alamin. Nous sommes rassemblés aujourd'hui, nous sommes rassemblés ce matin dans l'intention de nous rappeler, de revivifier la tradition de notre noble prophète Mohammed alayhi salatu wassalam. Alhamdulillah Rabbil Alamin. Ibadallah, chers serviteurs d'Allah. Ayen rusi Allah ba aleki ola ten gbọ́ mi ní de àkókò yìí. Èyí tó dájú ni wípé a kóra wa jọ síbí lónìí nítorí wípé a fẹ́ yẹ nǹkankan, a fẹ́ yẹ súnà Nabi Ibrahim, ìlànà Nabi wa Ibrahim, ọ̀rẹ́ Ọlọ́run ọba àlékè ọlá, àwọn ànábì Ọlọ́run pọ̀ dáadáa, àwọn òjíṣẹ́ Ọlọ́run pọ̀ dáadáa, àwọn ohun Ọlọ́run ọba àlékè ọlá èló dirí ẹwà fákùkọ. Ọlọ́run ló lóhun yan ànábì Ibrahim, òun yàn láàyò, òun ṣàlẹ́ṣà, òun ṣe ní ọ̀rẹ́ tòun. Lọ́jọ́ tòní ìṣẹ̀lẹ̀ ńlá èyí tó ṣẹlẹ̀ ńjọ́ kẹ́ni àná, ìṣẹ̀lẹ̀ ńlá èyí tó ṣẹlẹ̀ sí baba ńlá wa Nabi Ibrahim alayhi salam, lẹ́yìn tó ṣe wípé àwa ń lọ sí ìdí lónìí pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Àmọ́ baba ńlá wa lọ́jọ́ kẹ́ni àná bàtí fi ń lọ sí ìdí lọ́jọ́ náà lọ́hùn, inú rẹ̀ ń sọ wípé ọmọ mi mo fẹ́ràn lè dúnbú. Àmọ́ wà lónìí ńkọ́ afa àgbò lọ sí ìdí ni ẹja dúpẹ́ fún Ọlọ́run ọba àlejò ọlá. Àwa bíi lónìí láti wáyé súnà Nabi wa Muhammadu sallallahu alayhi wa sallam, èyí tó wọn náà kọ́ ṣe baba ńlá rẹ̀ Nabi Ibrahim alayhi salam. Jama, en résumé, tí a bá ní aṣẹ́ ní Bashoki bi ikhtisarin baligh, on y wípé innama hadarna min ajli tahqiqi al-ubudiyyati lillahi ta'ala wahdahu. Èyí tó fa sábàbí èyí tẹ́mi àti ẹ̀yin èyí tá a fi wá síbí lónìí ẹni wípé a fẹ́ wá ṣàfihàn fún gbogbo ayé, a fẹ́ wá a fẹ́ jẹ́ kó wá sí ìmúṣẹ tahqiqil ubudiyya, wípé a ṣàfihàn fún gbogbo ayé, a fẹ́ jẹ́wọ́ fún gbogbo àbáńlá ayé, a fẹ́ kí gbogbo èèyàn dúdú kí wọ́n mọ̀, èèyàn funfun kí wọ́n mọ̀, Yorùbá kí wọ́n mọ̀, àwọn Ìgbò kí wọ́n mọ̀, àwọn Haúsá kí wọ́n mọ̀, àwọn Ìgbò kí wọ́n mọ̀, àwọn Yorùbá kí wọ́n mọ̀ wípé Ọlọ́run ọba àlejò ọlá nìkan ṣoṣo ìlànà Jósèfù. Ọjọ́ tí Nabi Ibrahim alayhi salam tó fi fa ọmọ ẹ̀ lọ sí ìdí tó fẹ́ lọ dúnbú ẹ̀. Ta ló fẹ́ dúnbú ẹ̀ nítorí ẹ̀ jama? Allah. Èyí táwa náà fẹ́ dúnbú lónìí nítorí kí ni jama? Allah. Eléyìí fi hàn wípé ọjọ́ ìní ìjẹ́ ọjọ́ ńlá kan èyí tá a fi ń rinlẹ̀ wípé Allah subhanahu wa ta'ala òun nìkan ṣoṣo ìlọba tá a máa ń jọ́sìn fún. Si on s'est rassemblé ici ce matin, c'est juste l'intention d'amener en réalité, de concrétiser l'adoration à Allah subhanahu wa ta'ala. Nous nous sommes rassemblés ce matin dans l'intention de faire savoir à tout le monde entier. Nous sommes venus ici ce matin dans l'intention de passer une grande information sur le plan international, l'information selon laquelle c'est Allah subhanahu wa ta'ala seul, unique, qui mérite toutes sortes d'adoration. Si nous sommes là aujourd'hui, c'est dans l'intention de faire savoir, d'enseigner à l'humanité que c'est Allah subhanahu wa ta'ala, le créateur unique sans associé, c'est lui seul qui mérite toutes sortes d'adoration. Nabi Ibrahim alayhi salam, au moment où il avait emmené son enfant, c'était dans l'intention de l'égorger, de le sacrifier pour qui? Pour Allah subhanahu wa ta'ala, afin qu'Allah ne le fasse changer par quoi? Un mouton. Aujourd'hui, nous venons à la prière en joie, heureux, mais lui, il allait chagriné, mélancolique. Pourquoi? Parce qu'il savait que son enfant allait laisser la vie, allait quitter la vie le jour-là. Allahu Akbar. Donc on va reconnaître que tout ce que nous allons sacrifier ici ce matin, c'est pour qui? Allah subhanahu wa ta'ala. Et tel est un grand enseignement, une grande information. Le monothéisme pur, l'unicité d'Allah, on ne doit adorer qu'Allah seul. On va égorger la bête aujourd'hui pour qui? Dans l'intention de nous rapprocher davantage de qui? D'Allah, le Créateur. Telle est la vie du musulman. Ibadallah, إنما حضرنا من أجل تحقيق العبودية لله تعالى وحده في ربوبيته لا شريك له في ألوهيته
لا مثيل له ولا شبيه له ولا نظير له في أسمائه وصفاته. عباد الله، الله أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر والله أكبر ولله الحمد. عباد الله، إنما أتينا من أجل العبادة التي خلقنا من أجلها. tí a bá wá síbí lónìí lẹ́nu kan, àwa bí láti wá ṣe kìíní kan, àwa bí láti wá gbé nǹkan kan ṣe ní tó ṣe wípé iná lọ́lọ́run tàtàrí ẹ̀ fi dá wa sáyé. àwa síbí lónìí nítorí ìjọsìn, àkúrò lé nítorí wípé a fẹ́ lọ sin lọ́hùn allati khuliqna min ajliha, níjọsìn tó ṣe wípé iná lọ́lọ́run tàtàrí ẹ̀ dá wa sáyé. En bref, nous nous sommes rassemblés ici ce matin dans l'intention d'adorer Allah, à cause de l'adoration d'Allah. Et l'adoration pour laquelle Allah subhanahu wa ta'ala nous a créés. Il dit وَمَا خَلَقْتُ الْجِنَّ وَالْإِنسَ إِلَّا لِيَعْبُدُونَ. Je n'ai créé les djinns et les hommes pour rien. Je les ai créés que pour qu'ils puissent m'adorer. La seule raison, la seule et unique raison pour laquelle tu as été créé, la seule et unique raison pour laquelle j'ai été créé, la seule et unique raison pour laquelle nous avons été créés, c'est pour l'adoration d'Allah subhanahu wa ta'ala. The one and only purpose, the one and only purpose of life is worship. We are created in order to worship our Lord. May you be Igbo or Yoruba or Hausa or everyone, you are created in order to worship your Lord. Tu as été créé dans le seul et unique objectif d'adorer ton Seigneur. Qu'on se demande alors, qui est-ce qui passe sa vie dans l'adoration? Il y a beaucoup parmi nous, ceux-là qui n'adorent le Seigneur qu'une seule fois par an. Il viendra à la mosquée, il viendra à Eid de l'intention d'adorer son Seigneur. La raison pour laquelle tu as été créé, tu ne l'accomplis qu'une seule fois dans ta vie. C'est pitoyable, c'est pathétique, c'est mélancolique. Tu as été créé pour adorer ton Seigneur et tu ne l'adores qu'une seule fois par an, subhanahu wa ta'ala, alors qu'il ne fait que de combler de ta grâce jour et nuit. Au jour le jour, tu vis dans l'aisance, tu vis de la tranquillité, tu vis de la paix, de la sécurité, et tu jouis de toutes sortes de grâces d'Allah subhanahu wa ta'ala, et tu ne l'adores qu'une seule fois par an. Allahu Akbar. Inna lillahi wa inna ilayhi raji'un. Àwa bí lónìí, nítorí àti wá sí ọlọ́run ọba àlekè ọ̀la. Ìjọsìn tó ṣe wípé ìtorí ọlọ́run fi dá wa sáyé, àwa jẹ́ abéèrè jàmọ́. Ọ̀pọ̀lọpọ̀ nù wa, ìtọ́lọ́run tó torí ẹ̀ fi dá wa ẹ̀ẹ̀kan péré la máa ń ṣe ládùn. Ọlọ́run dá wa nítorí ìjọsìn. Àwa ń tiwa, tá a bá wá sí lọ́hùn, ẹ̀ẹ̀kan la máa ń sin lọ́hùn láàrin ọdún. Ẹ̀ẹ̀kan náà, òun ni pé ká wá sí yídì. Ẹ̀ẹ̀kan náà, ẹni pé ká lọ sí rídù iléyá, àbí ká lọ sí kíni rídù àwẹ̀. Subhanallah. Ìyẹn ni wípé ó yẹ ká mọ ta wá ṣe láyé. Èyí ta wá ṣe láyé, ọ̀pọ̀ tọ́já wípé ká kọ́lé. Ọlọ́run ò dá wa nítorí ká wá kọ́lé. Nítorí pé bó bá wáyé, bó kọ́lé, wọ́n kọ́ sàárè fún. Àìmọye ẹni tó kálé tó ó kọ́lé tó ga rorororororo, àmọ́ kò kan sánmà. Àìmọye ẹni tó kọ́lé tó ga rẹpẹtẹ, orílẹ̀ pẹ̀tírẹ́sì ni ó ti kú lónìí, wọ́n ti gbé kúrò ń bẹ̀ ní ń bẹ lábẹ́ ilẹ̀ ẹlòmíì ní lòlẹ̀ náà. Ọlọ́run ò dá ẹ sáyé nítorí owó, nítorí pé owó àá máa ń ná, èsì máa ń tán, àá máa ń ná, ẹ máa pọ̀ sí, máa dínkù. Ọjọ́ tó bá kú, ó kéré, ó pọ̀ nínú tó bá fi ilẹ̀, wọ́n jogún ẹ̀ ní. Èyí tọ́lọ́run torí ẹ̀bí dẹ́rẹ́ kí ni ìjọsìn ni. Mo ní mọ́tò mẹ́wàá, mo lóko kòkó, mo lóko àgbàdo, mo lóko kájú. Ọjọ́ tó bá kú, kájú ò ní bá ẹ lọ, kòkó ò ní bá ẹ lọ, àgbàdo ò ní bá ẹ lọ, mọ́tò ò ní bá ẹ lọ. Kí ni tí ó bá ẹ lọ jàmá? Ìjọsìn ni. Ìjọsìn tí ó wá tẹ̀lé wa wọ sàárè ní ta máa ń ṣe lẹ́ẹ̀kan láàrin ọdún. Subhanallah. Àwa ń fi gbogbo ìgbésí ayé wa fi wá ní tí ó tàn án. Ní tó ṣe pé tí ò bá padà tán, àwa gan á tàn á fi ilẹ̀.
ńgbà wọn bá gbé ẹwọ ní sàárè kò sí ìtọ́fẹ́sẹ́ kò jàmá bí kì í ṣe ìjọsìn ni. ìyẹn ni wípé èyí tọ́lọ́run torí ẹ̀ fi dá wa sáyé jàmá òun ni kí ni o òun ni ìjọsìn ibadallah. ẹ̀yẹ lùsìn ọlọ́run tẹ̀ ń gbọ́ mi. àwa tí a jọ mọ̀ ya èyí tá ń gbọ́ mi níbi àkókò tí a wà yìí àwa tí a jẹ́ mùsùlùmí òdodo èyí tí a wá síbí láti wá sí lọ́wọ́ ọba àlekè ọlá liya'lama man lam yakun ya'lamu que celui-là qui ne savait pas sache, que celui-là qui ignorait qu'il sache aujourd'hui. ẹnikẹ́ni tó bá ṣe wípé kò mọ̀ tẹ́lẹ̀ rí kó ya mọ̀ látòní yẹn lọ. liyatayaqqana kullu man lam yatayaqqan ba'd, et que celui-là qui n'était pas certain qu'il soit certain aujourd'hui. Celui-là qui vivait dans l'hésitation, dans ce qu'on appelle doute, qu'il soit certain aujourd'hui. ẹni tó ṣe wípé nígbà kan rí iyèméjì ń bẹ fún látòní lọ kó lọ káṣọ iyèméjì kúrò lórí òkú. waliyazdada imanan wa yaqinan kullu man kana qad aslama wa amana. Et que toute personne qui savait et qui croyait et qui avait une ferme conviction que Allah il est unique, qu'il augmente en croyance, qu'il augmente en certitude aujourd'hui que al-ghayatul uzma allati khuliqa min ajliha al-jinn wal-insu hiya ibadatullah wahdahu, que le seul but pour lequel tu as été créé c'est l'adoration d'Allah subhanahu wa ta'ala. The one and only purpose of life is worship. ẹlẹ́kẹ̀jì èèyàn ọmọ ìyá mi lẹ́sìn Islam àbí alákọ̀ọ́kọ́ fáwọn tá a gbọ́ ohun tí mo sọ lẹ́ẹ̀kan ẹni wípé ìdí pàtàkì tá a fi wá sáyé jàmáà kí ni ìjọsìn ni. ẹlẹ́kẹ̀jì anna al-insana lam yukhlaq fi hadhihi al-hayati biduni hadafin yas'a ila tahqiqiha. aqulu qawli hadha wa astaghfirullaha al-azim li wa lakum min kulli dhanbin wa khati'a fastaghfiruhu innahu kana ghaffara. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر والله أكبر ولله الحمد. adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí ọpẹ́ ni fún Ọlọ́run ọba àlekè ọlá ọba tó fi ti ń jẹ́ ìkẹ́ rẹ̀ àánú rẹ̀ oore rẹ̀ tó fi kó wájọ síbí lónìí ọba tó fi ìdùnnú rẹ̀ tó fi kó wájọ síbí lónìí ọba tó kó wájọ síbí lónìí nítorí àti wá ṣe láṣọ níbi ìjọsìn ọba náà ní àfúnni ọpẹ́ abẹ́lẹ́wọ̀n ọba àlekè ọlá kó má fi ìbínú ẹ̀ fi tú ọ̀ká láéláé Ọlọ́run dákun kó má fi ìbínú fi tú ọ̀ká láéláé má fi àìsàn fi tú ọ̀ká láéláé má fi àrùn fi tú ọ̀ká láéláé má fi òṣì fi tú ọ̀ká láéláé kò ṣe kó wájọ síbí lónìí à ń bẹ ń bí nítorí ìwọ nìkan ṣoṣo à ń bẹ ń bí nítorí àti wá sí ìwọ náà ọba nìkan ṣoṣo abẹ́ ọlọ́wọ́ ọba àlekè ọlá jẹ́ ká láǹfààní àti pàdé bẹ́ẹ̀ nínú ọba àlùjánnà inna Allaha waliyyu dhalika wal qadiru alayhi. èyí tá à ń bá bọ̀ fúnra wa ní wípé àwa tí a jẹ́ ọmọ ẹ̀yà lọ́sí Islam ẹ̀dí arántí ẹ má jẹ́ àgbàgbé wípé ọmọ ènìyàn nílé ayé ọlọ́run ò dá lásán èyí tọ́lọ́run torí ẹ̀ fi dá ẹ òun ní ìjọsìn tu as été créé pour l'adoration. èyí tó wá tóbi jù mẹ́jọ náà èyí tó ṣe wípé bàbá ṣe gbogbo wáàsí bàbá sọ gbogbo ọ̀rọ̀ tábà mẹ́nu bá ọ dàbí àgékù ejò wọn ló ṣòro bí agbọ́n ẹni wípé annahu man sarafa shay'an min ibadati Allahi azza wa jalla li ghayri Allah kaddu'a'i aw madha aw as-salati aw adh-dhabhi aw al-isti'anati aw al-isti'adhati aw al-istighathati faqad ashraka billah. ọmọ ìjókòó náà ẹni wípé ẹnikẹ́ni tó bá darí kankan nínú tí ń jẹ́ ìjọsìn Ọlọ́run ọba àlekè ọlá ẹnikẹ́ni tó bá gbé nkankan nínú ta mọ̀ wípé eléyìí ìjọsìn ni eléyìí ẹ̀sìn ni eléyìí Ọlọ́run nìkan ló ní ẹnikẹ́ni tó bá darí nkankan nínú ìjọsìn tó ṣe pé Ọlọ́run ọba àlekè ọlá nìkan ṣoṣo ni fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba tó dá gbogbo ayé ẹni tó bá fi sílẹ̀ ẹni tó bá ṣe wípé ìjọsìn tó bá yẹn ní pé òun nìkan lòun ní ẹni bá gbé ìjọsìn náà fún nǹkan míì nínú ẹ̀dá Ọlọ́run ọba àlekè ọlá
irú ẹni bẹ́ẹ̀ ti ṣẹbọ sí Ọlọ́run faqad ashraka billah ó ti ṣẹbọ sí Ọlọ́run ó ti kó ní Islam wa idha mata ala dhalika tó bá fi kú sórí irú nǹkan bẹ́ẹ̀ fajaza'uhu jahannam Ọlọ́run ní ẹ̀san rẹ̀ níbẹ̀ jahannama ní o Ọlọ́run má ṣe bí àti ẹ̀yin lérò jahannama wal jannatu alayhi haram aljanna ti di èwọ̀ fún rẹ̀ níbẹ̀ ibadallah il est important que nous sachions que quiconque dirige l'une des adorations, l'un des types d'adoration, l'une des catégories d'adoration, quiconque dirige ces adorations vers autre qu'Allah. Allah, il est le créateur. Quiconque déplace ces adorations, quiconque déplace ce type d'adoration à autre qu'Allah, c'est-à-dire quiconque adore autre qu'Allah, il est certes devenu associateur, mécréant, il est sorti de l'islam. Et s'il meurt en cet état-là, il est mort mécréant, il est mort associateur. Et sa récompense unique, c'est quoi? C'est le feu de l'enfer. Qu'Allah nous en épargne. Et Al-Jannatu, le paradis, lui est interdit à cause de quoi? À cause du fait qu'il est adoré autre qu'Allah. Ẹnikẹ́ni tó bá gbé nǹkan nínú ìgbọ̀nsẹ̀ fún kan mí lẹ́yìn Ọlọ́run ó ti kú Islam. Ẹran la mú wá sí ìdí lónìí afẹ́pá nítorí Ọlọ́run ó gbé ẹnikẹ́ni tó bá pa ẹran fún eégún lẹ́kan ẹni tó ti kú Islam ó ti ṣẹbọ fún Ọlọ́run ọba àlejò ọ̀la. Ẹnikẹ́ni tó bá mú ẹran ọba lọ sójú eégún lọ́lọ́ pa ẹran náà síbẹ̀ tara pẹ̀ràn fún lórí jẹ̀mọ́ Allah àmì tó bá fi pa ẹran yẹn fún nǹkan mí lẹ́yìn Ọlọ́run kì í ṣe mùsùlùmí mọ́ o. Torí que Ọlọ́run ló dá ẹran, c'est Allah qui a créé le mouton là, c'est lui qui l'a créé et on ne doit le sacrifier qu'à Allah seul. Quiconque prend ce mouton là, il va l'égorger pour Oro, ou bien Égou, ou bien Chapana, il est sorti de l'islam. Parce que c'est Allah qui l'a créé. Toi tu es un créature, tu es une créature, tu es un créé. Allah il est le créateur. Le créateur, il est le seul qui mérite quoi? Toutes sortes d'adoration de la part des créés, des créatures. Ọlọ́run nìkan la máa ń gbé jọ́sìn fún kìí wá ṣe ẹran nìkan adúlé ń kọ́ alẹ́kọ̀ọ́ wípé o ò gbọ́dọ̀ padìẹ náà fún nǹkan mí lẹ́yìn Ọlọ́run ìwọ tó bá padìẹ fún nǹkan mí lẹ́yìn Ọlọ́run àbí gbogbo nǹkan bẹ̀mí yòówù kó jẹ́ ó lè kéré ju adìẹ lọ eṣinṣin lásán ò gbọ́dọ̀ pa fún nǹkan mí lẹ́yìn Ọlọ́run ọdún orò tí ń bọ̀ ní ìsìn nínú úùtù ní àwọn adájọ́ pàdé ń bí àjọ kírun léyà àjọ pẹ̀rẹ̀ fún Islam ní ká sọ fún mi pé gbogbo ìrun tó kí ti bàjẹ́ gbogbo àwẹ̀ tó gbà ti bàjẹ́ nítorí pé ó ti pa nǹkan mi fún nǹkan mi lẹ́yìn kí ni jama lẹ́yìn Allah. Nǹkan tó lọ́hùn dá ní ẹran ìlàdìyẹ òun nìkan lè pa láti fi wá jọ́sìn. Àyàfi ẹni tó fẹ́ pẹ̀rẹ̀ kó jẹ lásán ọ̀fẹ́ padìẹ kó jẹ lásán. Lẹ́yìn eléyìí jama nínú àwọn kan tí ń jẹ́ ìjọsìn òun ni àtìlẹ́yìn wíwá afẹ́tọrọ àtìlẹ́yìn afẹ́gbọ́ ìrànlọ́wọ́ afẹ́ké gbàmí lọ bá nǹkan kan gbogbo ẹni tó bá ké gbàmí lọ bá nǹkan mí lẹ́yìn Ọlọ́run Islam ní ká sọ pé kì í ṣe mùsùlùmí má ó ní àfa kí ló lè torí bẹ́ẹ̀ ṣe bí iye ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà ta lọ̀rúnmìlà ta lọ́mọ ta nìwọ ta lọ́wọ́ tó ta gbogbo yín nínú Ọ̀rúnmìlà àtọmọ àti ìrùkẹ̀rẹ̀ ta lẹ́yìn ká sábà ìyá Ọlọ́run ló dá Ọ̀rúnmìlà àbí báwo ni wọ́n ní Ọ̀rúnmìlà àtẹ̀wọ̀n rọ̀ gbà ó ló tẹ̀wọ̀n náà rọ̀ ẹ̀wọ̀n náà mo ló wà ìyẹn ni pé mùsùlùmí ọgbọ́dọ̀ sí nǹkan mi lẹ́yìn Ọlọ́run wọ́n ní àfa kírẹ́tì ń le tó bẹ́ẹ̀ ṣé ká mọ̀ lè dífá mọ́ ni wọ́n ní ẹ̀gbọ́dọ̀ dífá Ọlọ́run ló kọ̀ bẹ́ẹ̀ ó ní ṣe bí bó ní ṣe rí ọ̀la lè mọ́ ní bẹ́ẹ̀ ìní mú babaláwo dífá ọ̀run babaláwo máa ń tí ó ṣẹ̀ ní òmùgbà tó mú òkú gbàtọ́ fi kúrò ní tọ́fẹ́ lọ wò ń lé ìbò débẹ̀ wọ́n ní bàbá òsì lé wọn ń sunkún kí ló dé tí òmọ́jọ́ tó mú òkú ìyẹn ni wípé ẹnìkan ò mọ̀ máa kọ̀kọ̀ gbogbo ẹni tó bá jáde kúrò ńlé òun fẹ́ lọ wò ó wípé kí ni tó pamọ́ ẹ̀yìn tó ń ti ṣẹbọ sí Ọlọ́run bá àlékè ọlá abẹ́ lọ́wọ́ bá àlékè ọlá ọba tó fi ìfẹ́ rẹ̀ fi kó wájọ síbí lónìí kó má fi ìbínú rẹ̀ kó fi tù wá ká àwọn tí ajẹ́rú sí Ọlọ́run bá àlékè ọlá ọjọ́ ọdún lọ́jọ́ òní ọjọ́ ọdún ní ọjọ́ òní kì í ṣe ọjọ́ ìbànújẹ́ kì í ṣe ọjọ́ ìjà kì í ṣe ọjọ́ wàhálà ẹnikẹ́ni àwọn ọba ń bẹ láàrin ìwà àtẹnìkan agbèlú kẹ parí ẹ lónìí ẹlẹdọkùnrin sáfún ni ẹsì ń fi ẹgbẹ gúnra yín ẹlẹdọkùnrin sáfún ni ọdún sàlámàlẹkùn ní ọ̀rọ̀ sàn. Sàlámàlẹkùn àlẹ́kùn. Qu'ils soient Igbo, nous sommes tous des frères. Il n'y a pas de ségrégation, il n'y a pas de racisme en islam, non. Il n'y a pas de parti pris en islam, non. Il est musulman, il est mon frère. Qu'il soit Hausa, Igbo, Yoruba, Gun, Toli, non.
Il n'y a pas de discrimination en islam. Il faut que vous soyez unis. Alors on va aller dans le Coran. On dit qu'il y a innamal mu'minuna ikhwa. Ọmọ ìyá yín ni wọ́n ń ṣe. On dit qu'il est gàmbàrí. Gàmbàrí kì í ṣe yẹn ni. Qu'il est ọlọ́hàn ni. Ọ̀rọ̀ yìí ṣe yẹn ni. On dit qu'il est ègún ni. Ègún yìí ṣe yẹn ni. On dit kọ́kọ́ o tani o ègún ni mbó nìyàn. Inna lillahi wa inna ilayhi raji'un. Ṣé Mùsùlùmí ni ọmọ ìyá ẹ̀ ni? Má bèrè pé ṣé gùn ni. Nous sommes tous des frères. Il faudrait que nous soyons unis. L'union fait quoi? L'union fait la force. L'union c'est la force. L'union c'est l'islam. L'islam c'est une religion unie qui unit tout le monde entier. Àtọ́jọ́ mọ̀ yánú islam. Àjọ ọdún ìní, àjọ ayọ̀ ni. Ọlọ́run máa sọ ayọ̀ wa di ìbànújẹ́. Ọlọ́run máa sọ ìdùnnú wa di ìbànújẹ́. A fẹ́ kí a bẹ̀rẹ̀ wa wò lónìí. Àwọn tí wọ́n ní lọ́wọ́ kí a ṣe kí ni? Kí a súnmọ́ wọn. Àwọn tí wọ́n ní lọ́wọ́ kí a súnmọ́ wọn. Kí a gbọ́ nípa tí ń ṣe wọ́n. Ẹlòmíì kò lẹ́ran tó pa lónìí, ìwọ sì pẹran fún un lẹ́ran. Ẹlòmíì kò ní tí ó jẹ lónìí, ìwọ sì ní díẹ̀ fún un. Tó o bá lè bò lọlé fún un ní tútù, tó bá jiná gbé gbígbóná ẹ̀ lọ pa nílé. Ẹ̀sìn Islam ló kọ́ wa bẹ́ẹ̀. Ẹ̀sìn Islam ẹ̀sìn compassion ni. Àwọn ọmọ ìyá wa tó ń bẹ ní ìsìn àwọn òní bàbá láyé mọ́. Ìwọ ń bẹ láyé ìwà àtàwọn ọmọ ẹ̀ rántí wọn fà wọ́n mọ́ra kó wọn mọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó olé lónìí ló máa ń ṣe ọkọ jùlọ o. Ẹ má dànù kí àwọn ọkọ lónìí nítorí pé ọkọ ìyàwó bá kó wọn gbọdọ̀ bínú. Ọkọ ìyàwó bá kó wọn gbọdọ̀ bínú lọ́jọ́ ọdún. Àmọ́ ẹlòmíì ti bínú kó tó kò lè sí. Jáde kí a máa ń lọ wọn sáà ń bọ̀ mọ́ wá gèrè náà. Lọ́jọ́ ìnira nìyẹn ó tún kù bínú mi ìpínyàn ọkọ ẹ̀rí lónìí ẹ sáà farabalẹ̀ ní sùúrù torí ọlọ. Torí mọ́tò bí yín àlejò ó dé ní ìsìn kan bíi kéńsẹ̀ wọn lọ́bẹ̀ ò tí ì jìnnà ẹ ṣe sùúrù náà ni. Tó bá gba wípé kí wọn náà kó kó agbádá kẹjọ yanjú rẹ sí kẹjọ yanjú rẹ alhamdulilayi wa kafa. Ìyẹn ni pé ọjọ́ ìní ọjọ́ ìdùnnú ọjọ́ ayọ̀ ni ẹ má jẹ́ ká fi tí ó kó bá ìdùnnú náà ẹ má jẹ́ ká fi sínú ẹ̀. Abẹ́rẹ́ wọn bá àlekẹ́lá èyí tá a ṣe lọ́dún yìí kọ́nà kó gbà ní ìjọsìn. Ọlọ́run wá jẹ́ kí a lè ṣe ọ̀pọ̀lọpọ̀ ní òkè rẹ̀ nípa ilé ìkótó wa lónìí.